A ki gbogbo wa ku odun tutun. Eh awa ta ri odun yi la tun se temi ta ya to mo o. Gbogbo yin fasi mi ku ni pa ya ran ni se yin o. E ma lo si waju ni o. Eh won ni gbogbo omo ti akara ba ko wonu epo. Be ni na ni ko jade. Eyin fasi mi ta jo wonu odun yi la tun jo ro pin e pelu ase Olorun. Ninu eyin fasi mi nikan kan ni yo sonu. Enikan kan ni ba ran kuku ojiji o. Be ni ori yo si se mo yin lara. Gbogbo eyin te ni fe mi te share ito yi te like te love fun e ma lo waju ni o. Gbogbo wo to ni fe mi to ni fe ise mi to n share ise mi to n promote ise mi iwaju iwaju la ba iwe ajile kege iwaju iwaju le ma lo o. Iwaju iwaju lo pe bi ti re si iwaju iwaju le ma lo o e ma te siwaju ni o. Ninu ise yin e ma te siwaju lenu owo yin e ma te siwaju eyin te n sise ijoba ise oba ako oba adobo ni sayin lese o. Eyin te n sise aladani e ni na kan te to ri mi o. Oro aye yin o ni dojuro yo ri bayi yo se be odun tutun la wa yi odun yi odun ayo ni o je o. E ni ba won pedi o iyawo ni ku mo lowo oko re o ni ku omo re o ni ku gbogbo ebi lapapo enikeni o ni ku o. Gbogbo en ti ken to ba won fe mi fun re yo rire o yo se be o yo ri be o yo se be o yo ri be o yi ta wile ni aro oro mo ni yo se mo ogun wa lara o okan o si bale e like e mo share odun yo tu wa lara o odun ayo lodun yi odun gbega lodun yi odun fokan bale lodun yi odun tesiwaju lodun yi odun alaafia lodun yi gbogbo eyin te n tele mi tase tase ni o yo se mo yin la e ni ma kuku owowo be ni eyi ti mo wi asegun gbogbo eyin fansi mi be ni o tori pe won ni ami kan ere ina ni mo wa ina kekere ni togbin le pa eyi ti mo ba so ti dase yo se mo la bo se se are to n like eyin o ni ba won na kan to tori mi o wa ni ba won mo si o si ni mo o de ni de ni ana gbogbo enikeni to ba gbogun si o yo enikeni to ba ni o lara yo enikeni to ba lo ni ri se o ni rogo re lo o ni raye le re lo o ni de bi ogo re ohun o ni je ko oro kiki yen lo ohun o ni je ko rogo re lo ohun o ni je ko jere omo yo ku ni tori pe eyi te wi aye ba wi o le gba orun gba gbogbo eni tin di o lowo to lo ni lo nbe ni gbogbo eni tin don di o lo tase tase la asan eyi ti mo so yo se mo yin la loni eyi ti mo so yo se mo yin la loni to ba yin toju wo tu fe te gbo eyi te wi aye ba wi o le gba orun gba gbogbo eyin fasi mi oke lala oke lala oke lala oke lala le mo lo oke lala gbogbo eyin te like nse gbogbo eyin te wa lori page yi te love we both YouTube TikTok e ma lo oke mi be ni ori o gbogbo eyin te share te subscribe sori page yi te like te share yo mo ba yin lara mo okan yo si bale gbogbo eyin to ba ni o lara idamo je ti e gbogbo eyin to ba ni e ni galaye idamo je ti e eh be ni o be le wureke be la gutan ke ti e itun mo wi ti se tori pe ami kan ere ina ni mu wa na keke ni to gbin le pa bara ba si san ti gbo ti ju ami ti ti ni e ti mo so yo se mo ila tori pe oro ba ti jade ase mo tele ni lenu fagberun be ni mo wu gbogbo yin fansi mi ti mo na ka si ipo ni po o arun ni se o bo se like eyin to n love eyin to n share o ni mo nira o gbogbo yin te wa lori YouTube page mi na Ifagberun Road Isatola Bamet Limited. E ni di amo lo to mo ngulo fun yin sugar yin na ngulo fun mi wa we the other. En to ni wi pe opo ise ti mo nfi kale o loju ologun to ni lowo. Awa ni ka gbe to ani ka gbe Ifagberun Road Isatola Bamet Limited kale. Fun anfani gbogbo omo Yoruba nti le toko. Awon Oyinbo tin pe wa, awon elede mi pe wa benefit latare. Lati je kan mo pe Yoruba ni nkan, an gbe asa Yoruba laruge. We are promoting the Yoruba culture. Bi jobo ba gbe wa lo soke kun ran wa lo awon na mo ran wa lo ibi kala na ti bere yin e ni damu sugbon se o ti sun lodun tolo. That is the question. Are you not sleeping last year? Are you still sleeping? Gbogbo eni to ba ti le sun ju oni galaye. Don't be too much sleeping. Eni ti o ba jiyan laye
o gbodo mura ni gbogbo en ti o gala igbodo mura ni o wa to ba tin sun to fun gbogbo wakati sun ju abi to fun gbogbo wakati sun ti yawo re ati gari o le o mo fe ke en ba si mi o ri yato lodun pe ifagbe ro ta n tele ise okun eni wo to ba ti mo pe o ni tele o ni ba wa lo tete ku lori page wa gbogbo an to wa lori page mi mo fe ki gbogbo ojo mo dagba papo ka jo mo ga papo ko kan wa mo bale ha page ifagbe ro ni ah ifagbe ro ni fast ifagbe ro ni gbogbo an to wa lori five page ifagbe ro olowo ni won olola ni won oniboro kini ni won oniko ni won ki won wa lara won bo lo se wa lara won ti se tin be lori page mi to ba le se pe mi ifagbe ro elo lo fun me elo ni ki fun yin ebi na fe la awa o ki la wa se mo elo lo ni lo mu wa ja bere nbi kan ta ba ti bere won o sun lo iyen ti o ga laye opodo sun iyen ti o ga laye opodo fi tara tara sun bo lo se ga iyen ma sari e ni o fe la laye owo olon ko lo wa o yoro ba won yan gbo mi to ba fe la laye ke so won lo lo wa owo e bayi atele owo e you will decide how you want to become in life owo re lo fi ko pe emi na fe la laye ṣugbọn opolopo nbi ti oye aye oye won de opolopo si wa lori pe a n lo gbadua ogoji osan ogoji oru o mura bo se la nbi ta won yen ti fo ogoji ogoji ojo ogoji osan awon ti n ka millions iwo wa n be nbi ti iwo wa n gbadua kiri o gbegbese ni be lomi ba pe mi ni ise wo lo n se ohun onise lo emi esogun fe ni ti onise lowo mo pe mi iwo to ba nise lowo iwo ti gbegbese ati lanu a wa ranra wa lowo ṣugbọn o nise lowo o si fe la bo lo si fe la o wa n gbadua kiri o fi gbiyanju o fi ran adua lowo lo fi la lọbẹ lọ wo awọn to je ikeke Nigeria leni gbogbo won sise ni they work hard won wa fi gbiyanju te labẹ won wa n ga iwo wa n sun o wa lo fe la njọ mo pe awon se kan be ti ma so yen dolo si a so fun yin ele yo gbe mi lo gan ni baba ise ba lohun se mo ni mo lo le la e ni sogun fun oni kinu kilode mo ni elo ni won fun oni bi to wa oni wo fun mo ti 45,000 or 50,000 mo ni ta ba wa sogun fun bo ni wa sise si o koko dake o ko ti o tun atun pe oni kile wi sa mo ni se to se won o le la ndie oni in security kan ba company kan sise mi mo ni o wa lo fe o le la tori pe o ti gbegbe aye re lori osunwon bi pe o fe ga ju bayi lo egbe re sise owo ti won fe la to to se i o buru ki won so wo na eh wo to so yen se so buru ki won so wo na gbegbe se ti yen fi la ntemi gbe page temi kale fun mi how you want to become somebody in life e like e share anfani ba lori youtube page mi o number te se le pe mi si 08 2 30 45 63 83 08 2 30 45 63 83 where the fact ever thing more all over the world ever to kale lu lori e ka gboga e le lo si le ku mm lagbo oba ile ku alhaji prince muritala mm ibrolak lagbo oba for connection kan be opposite ile ipo yen gaga laji asani omede ebere le fagun omo orisa tola ape si segun agbaye afani tin be lori youtube mi o le mo di facebook e tin be facebook o le mo ba pade youtube e tin be ni tiktok o le mo ba pade ni facebook sugbon ni ju gogo e lo lori youtube mi afani po sibe ifagbero orisa tola aba medicine limited number te pe mi si 08 2 30 45 63 83 eh ni mo si ni fosi lodun yi motaka osi danu eleda temi oni gbabode lodun yi oni gbabode osi o ba wo fo re eleda re pe eleda ti enu oni gbabode osi oni gbabode ku oni gbabode arun oni seru egbe re o to abala isu